Yé ọmọ adarí wọn kí ló tó fẹ́ yọ mí lápá. Ẹ má bínú ẹ dákun. Ọlọ́run kúkún ní jẹ́ ìṣe ẹ̀yìn lónìí. Ọ̀sájẹ rárá fìdí lélẹ̀ jẹ́ẹ́jẹ́. Gbogbo ẹsẹ̀ ló ń ro mí. Gbogbo ẹsẹ̀ ló ń ro mí. Wọ́n jókòó. Wọ́n jókòó. Tọ́ ọ bá jókòó nǹkan ṣe ọ́n bí tọ́ wà ń. Ẹ dákun ẹ má bínú bọ̀dá àbí sista àbí bọ́kùnrin àbí dádì ohun inú afẹ́fẹ́ ẹ jọ. Mo fẹ́ jókòó ni ẹsẹ̀ ń ro mí. Bó o bá jókòó àwọn àǹjẹ̀nú ni ọ̀nà bí tọ́ wà ń. Ọ̀dẹ̀ ẹ jọ ẹ ṣé mo lè dúró díẹ̀ ń bí. Kò sáàyè fún ọ máa lọ kó o kó lọ́dọ̀ mi. Ẹ ti ẹ̀ jọ mo lè rí nǹkan díẹ̀ jẹ lọ́dọ̀ ẹ ti ẹ̀ ti yọjú sí mi mo fẹ́ ebi ń pa mí. Ọba ìpẹ́ ń bẹ̀ wọn ejò ńlá ní nìkan wá gbé ọmọ. Ejò wàhálà. CMA.